bá a ṣe dá. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè kábíyèsí àtòfà ọbàjẹ́ tó dá òsì títí dọjọ́ òní. Ṣé gàdúgà ní ìyàn ń dábọ́ lọ́hùn ṣọ́ ẹ̀kọ́ ọjọ́ bí tó ní? Ṣé ẹ̀bí inú pé mo pè yín lórúkọ? Mèbó orúkọ là ń pè lọ́balọ́ba, mèbó orúkọ là ń pè ládéládé. Ṣèbó orúkọ là ń pè Ọlọ́run mi ọba aláwòrán bí tó dá òsì títí dọjọ́ òní. Kì í ṣe mímọ̀ ṣe rẹ̀, kì í ṣagbára rẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run tó jẹ́ ìrànjọ́ òní. Àṣọdúnmọ́dún lọ́wọ́ àṣọdúnmọ́dún wọ àṣọròmọ́rò mọ́lá àṣọròmọ́rò làwọn àṣọròmọ́rò. Ìyọ̀dá òkú ọjọ́ bìtò ni ọmọ aráyé ní dẹ́mi rẹ̀ légbodò ìṣọmọ àjìnà fún ẹ̀jẹ̀. Onírọ̀hún gbèsònù bí ó ṣe bí ọmọ orí ilẹ̀ jẹ́ ẹ̀mà nídìrú láíláí. Ìyọ̀dá mo ní òun ẹgbóhùn ẹnu mi. Àgbékẹ́ ló mí kí ọ o, Olúwa kẹ́mi ló mí kí ọ o. Yẹ́ ń fẹsẹ̀ kọ́ dé lọ́wọ́ bàbá tó bí ọlọ́mọ ọmọ láàárọ̀ mú ní ọ. Ìlà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ òdòrò pé ìwọ lọmọ gbòye gbọ́lá. Ìwọ lọmọ ewúrẹ́ ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede àgùntàn ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ yàrá. Ìwọ lọmọ àgbàrá mẹ́ta tó rókè ńlá lọ́jọ́ sí. Ọ̀kan sùn lọ rèé pèrìn, ọ̀kan sùn lọ rèé pé jùjù. Ọ̀kan tó kù sùn sẹ́yìn kúlé Adédọ̀rin ni máa gbọ́n. Ibi ẹ̀pẹ̀rin sí ni wọ́n ń pè lọ́dún pẹ̀rin, ibi ẹ̀pàgbò sí ni wọ́n ń pè lókè Èjìgbò. Ìlà lọ́ládé ẹ̀yìn kì í fowórádé, ẹ̀rù kì í wọnú ìlà. Ìwọ̀fà ò gbọdọ̀ sùn bẹ̀, ìwọ̀fà tó bá sùn láàárọ̀ tilẹ̀ balẹ̀ ajagunla alóhùn ó gbẹran àmàtà. Àgbò ọ̀tọ̀, àgùntàn ẹ̀rí ọ̀rọ̀gùn, ńlẹ́ ọmọ ìlà ọ̀rọ̀gùn, ìlà ológun ẹ̀mú lógun ńlá. Ìyọ̀ǹda ọmọ àfọwọ́rà iyọ̀, ọmọ àtòkùrọ̀ dáná kuli, ọmọ ẹlẹ́sẹ̀, ọmọ àjòyè jẹ funfun, ọmọ àjòyè jẹ pàápàá, ọmọ ọ̀dọ̀fà dúdú ní ìkọ̀tì àrán. Ó dúdú mínímíní ẹ̀rín múyẹ̀múyẹ̀ ẹ̀kú, ọ̀rọ̀gún òkèjìgbò dúdú mínímíní ẹ̀rín múyẹ̀múyẹ̀ ọmọ àgbòlù ajé. Ó dúdú mínímíní ẹ̀rín múyẹ̀múyẹ̀ ọmọ Fọlọ́runṣọ́. Ìlà lọ́ládé o ẹ kì í fowórádé, ìyọ̀ǹda òkú ọjọ́ bí tó ní. Àṣeyí ṣàmọ̀dún lọ́bla Olódùmarè ọba mi aláwòrán bí apá ọmọ. Onírọ̀hún gbẹ̀sọ̀nù bí ó ṣe bí ọmọ. Ọdọọdún láàárọ̀ rògbọ́n, ọdọọdún láàárọ̀ àwùsà, ọdọọdún láàárọ̀ ọmọ òbí lórí àtẹ. Ẹni bá ní òkú, ẹni bá ní ònù, òun tọ̀hún ní ó fi ọ̀sìnlẹ̀ sáyé lọ. Ilé òní, ilé ọ̀nà òmà nínà ọ̀. Happy birthday to you. Àṣeyí ṣàmọ̀dún lágbára dání màgbà gbé ẹni Àgbékẹ́ ló mí kí ọ.